káàkiri àgbàlá ayé. Orúkọ tèmi ni Ìfẹ́ Olúwa Ọládàpọ̀. Gbogbo èèyàn ló máa ń sọ̀rọ̀ àwọn àfáà jàǹkànjàǹkàn, àwọn wòlíì, àwọn ọdẹ, àwọn babaláwo àtàwọn oníṣègùn. Pé gbogbo àwa tí a ṣẹ̀dá dá ló ní ọ̀nà kan tàbí òmíràn tó ń gbà bá wa sọ̀rọ̀ tó sì fi ń gbà táwa náà sọ́nà pẹ̀lú. Ìrora èèyàn tí mo wá mú wá fún yín lórí ètò yìí náà ni wípé èmi àti ẹ̀yin a ó jọ máa ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀nà ọlọ́kan òjọ̀kan àti onírúurú tí Ọlọ́run bá ń gbà bá àwọn ọmọ ẹ̀dá sọ̀rọ̀ tó sì fi ń tọ́ wa sọ́nà. Láìpẹ́ yìí ẹ ó máa pàdé mi ọmọ yín Ìfẹ́ Olúwa Ọládàpọ̀ lórí ètò ọ̀rọ̀ Godo níbi táwọn òṣìṣẹ́ máa ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀nà ọlọ́kan òjọ̀kan tí Ọlọ́run bá ń gbà bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ a ó máa gbé àwọn àgbààgbà tó ní ìmọ̀ àti òye púpọ̀ wá sórí ètò yìí títí di ìgbà náà tójò tẹrùn ilé alákàn kì í gbẹ láéláé. Ire ò ní dá nílé mi àti ẹ̀.